Ọlánìkẹ́ àyà wádà sàǹsẹ̀bẹ̀lẹ̀. Ọmọ àtọ́yè bí mo gbére wá wálé orí rẹ̀ wá ní kọrin oko ọdún. Ọmọ wọn ló kúkú wáyà ọ̀wọ̀ níròhùn gbé sọnù bí ó ń ṣe bí ọmọ. Ìrọ́kọ̀tẹ̀gàn kọ́ láyé lọ́dọ̀ tèmi, ọmọ wọn ló kúkú jájọ́ délé mọ́sá. Ìṣẹ̀sùn ń bá làwọn máa dèrè, ń bá làwọn máa dò tó ń poro, ń bá làwọn máa sì mẹ́rúgórógbó ẹrúgórógbó ṣáájú lẹ́rú kẹ́yẹ́mí ọmọ ẹlẹ́ẹ̀lẹ́rẹ́. Ìyá Ṣẹ̀sùn bímọ mẹ́tẹ̀ẹ̀ta sí ìjọba. Ọlánìkẹ́ Olókùkù ọba ní, eléṣẹ́ ọba ní, oníjà bẹ́ńkọ́sẹ́ ń bẹ̀ lálàáfíà ara ọba níṣe. Lé ọ̀hún máa kógun akoto, kàkà képe ọjà yá ń sọ yá ọmọ dúdú bíi kóró sí Ṣẹ̀sùn. Ó ti wá ṣọdún eléyìí náà kọ́ ṣe tẹ̀mí nínú rẹ̀ nínú ọ̀la gbogbo ni. Ó yá ọ̀rà níyàwó òǹkú láéláé gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá Ọlọ́run wá ní jára ó níyọ́. Agnes ìrọ́kọ̀tẹ̀gàn kọ́ láyé lọ́dọ̀ tèmi, èèyàn àṣàkí ọ̀la fara pẹ̀sà oko ọdún. Kò ní rẹ̀ hàn ara rẹ̀ ó sì mọ́lẹ̀ ní òjòjò níṣòwò kó mọ́lẹ̀ ìnàjà kókókó lárọ̀ tálẹ̀. Ilé ọmọ wọn ló kùkù nílé irúkẹ́ ẹ̀mí ọmọ ẹlẹ́ẹ̀lẹ́rẹ́. Bó bá tún dààmú ọdún kí n rí ọ̀wọ̀ bí ìran ní okú ọdún. Happy birthday.